Emma ti ko aja meji ja meta omo yin ololufe yin Mr. Sule MC something na lo tun de o ibo la tun wa wa yi ani ka wa re yin si ati wa nilu Ibadan lele oloyole ya bebe kan ni ana liberty tun pe ni oke ado express to lo lati mo lete to lo sana oke bola te de oke bola le ma kan oke ado ni ana liberty ibe ni won gbe awon nkan yi si express ni bi te n wo yi ka lo fe tade to lo wa nbi aworan yi baba wa lanu barika adelabu omo bibi inu penkelemesi awon ni won fe se campaign loni o nje ti mo pe aipe laijina ni won ma di ibo primary kaluku chawe sobi won fi magi ati yo si obe won ko le badun won o si fe ki awon eyan ko lati ma se ti won o express la wa yi o lo bibo oko o ti di pafe ona alumo koro yi la won loko atorokada ndogbon gba ona kan so ni won fi sile ninu ona mejeji to nbe loju ona yi o e wa won oko mo si lan se sukere fa kere o da mi loju laarin iseju pe abakati ona yi ma dipa tori gba ta won loko ba be si npodu sira won awon agbofiro won o ti de ahin o se se ko ye gbon pada nbo lati wa se gbo oko si ma ma lo e ja rin si waju ke rin kan ta nso o eje tiri pe ori itage gangan leleyi awon speaker alaramanda lo wa ehin o da mi loju pe olorin nla gangan ni nbo lati wa korin ni ehin o ki sowo kekere ni won fun baba wa to nkorin to ba je ajewa siu